Kwa tatu wa bless tatu wa tabe super massive ka gbo wa soke. Those are blessings. Wow. Okay. Eje ilo we meta. Let me ask you. E o like you. Which one do you like? Eno e man ni kato. Overflow. Wow. Overflow. Abuke o le like you. Tore mi ati nju lori internet. O ti dapo. Part 1, general mercy. 2, speak to it. 3, overflow. E o le like you. Overflow. So one odu, two odu, but overflow le like. Oh my my, Elbi, share it eleyi. This one. Adua ni, mark pari ene suk la pa. I will learn it next week, but just go see Revelation 12. Wait for your orikeji la. Ah, oh mi kiri en katole ba mi kayo ba da da. So you need drag some of you. Anyone with solid Yoruba. All right. A German phone microphone. Any free mic? All right. Antibuki. All right. So, good Yoruba. Sound. Sound. All right. Daddy. Ebam she is Zakaya 3, verse 2. All right. Mama Degbe. Ebam she is Zakaya 3, verse 2. Kekabam she Jude. Jude chapter Kakwena Lunati verse 8. Timothy Piawoko Kwamaka. All right, let me read. Yes, ma'am. 12, Revelation 12, from 1. Yes. But look up. Yes. Oh, yeah. Continue, ma'am. Yes. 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 Karamasuta. Oh my God. O don wa jobirin na stay before the woman. Gbogbo eyin obirin e dide. Women rise to. Eyin okunrin na e dide. Se gbo be sa. Do you hear the place very well? O soro pa obirin kan. Talk about woman. Ti Olorun pe o gbe mandate le lowo. God gave a mandate. O wa soro pa dragon kan. Not talk about a dragon. O lo fe to ye pe I gbogbo bo eto o to ida meta awon irawo. Like 3 times of size. Ko wa ni ise meji to fe se. O do won ajo obirin na. Standing in the front of the woman. Ni irora ko bi omo ita. In pain you gave birth. Kin se pa. And kill the child. Let me pray for you. Let me pray for you. Any Kenny. Anyone. Mo ran oro e si waju ojo waju awon me. The future of your child. Mo ran oro e si waju iwo na. Any Kenny to be pa e lomo. Anyone that want to kill your children. Abi awon obirin mi won di abi ti won ti bimo. Any Kenny to reti pe ko bimo ko pa. Ni oruko Jesu Kristi. Any no ni ti ojo na. Oluwa ni ki gba fun gbogbo eyan gbogbo eni to nbe de Tony kulo kan se Tony se boko to fu e loyo re Tolo be poko me lowo Tolo be pomo me lowo Tolo be fi e sori bi ese ti a mi e ba pe meje Olorun oju re da Olorun to ran mi oju re da Olorun e de owo ni oju re da ki da oku eni na laya Ori amaseke pokotaliada Ori keke ketilia Oh my God Mori eyan kan I saw someone Oruko enje Ojo Ebenisa Mori ti agada goro I saw the padlock that was locked Mori ti won fi kokoro si eje They put ski beside the àwọn ọ̀tá ni yóò máa yí kiri kò ní mọ̀ pé ìdáhùn wà lára òun gangan mo pàṣẹ fún ẹ ìwọ tó wọn ọ̀la yẹ ojú ẹbí ní sàbọ̀dọ̀ olú nìyẹn náà bí olúwa ti ń bẹ tí ẹmí ẹ wà mo rán iná sí yín mi tẹ tí wù kí agbára iná ń já ẹ gàgà ẹ náà. Joko. Have you seen? Ti ni ká mo ń lọ lónìí. Somewhere today. Sámọ̀ yìí mo bẹ̀. So if you can watch again, go and rewatch. Yes, kill it. O si bi omo kun. Yo fi opa irin se akoso gbogbo awon orilede. Yes. Ati gba omo re lo soke si odo Olorun. Yes. Ati si ori ite re. Karabashike. Obirin na si sa ba si abi.
Michael ati awon omo ogun e and his host Michael Archangel ni the Archangel Archangel o na ni awon owo leyin o wa so pe eni to ni ki eyan bi mo tan ko npa yi the one the person that is saying this person should give birth and kill the child awon ogun bada won ri bori the host of heaven fights him with never overcame this person I'm talking about. Fall to the heaven and the heaven are in sadness that very day. I'm not going to my sermon. Zachariah 3, verse 2. Talo ba mi si Jude, Judah. Lati ba say good. Yes, grandma. All right, Ibo lewasa. All right, mommy, I see Jude by Judah. Yes. Satanic way. Oh, if satanic way. Oluwa, Oluwa ba owi. Oluwa ba owi. God rebuke satani. Ani Oluwa ti o ti yan Jerusalem. Yes, sir. Oba owi. Yes. Igi ina. Yes. Igi ina owo ti o wa ninu kuro ninu iba. Good. E wo bi. Oh yeah, ever mi ka Jude yen. Judah. Hey. Oh yeah, oya nbo to ba si. All right, that's it. Ni awon won yi nso ara di eri ninu ala won. Won si gan ijoye. Won si soro buburu si awon olola. Ṣugbọn Michael, olori awon angeli, nigba ti o ba isuja, ti o si jija kadi nitori oku mo. Edu ome. Mommy, God bless you. Look at the three. Good. Look at the three. The first one, Revelation. The book of Revelation. Michael, the host of heaven, never overcame. The second one here. Once they rebuke. They never rebuke. The third one, the same thing. You don't know what God asked you to pray about today. Mercy. That overcame the powerful enemy. My sermon will be small. But only lie. When to make it to break through, you can. It's not all enemies that human power can overcome. I want you to look at Christ in me. No matter how prayer you can pray in this world, there are some enemy your father's house. You cannot overcome them. Giving you a sermon of the prophet. Fast marathon. For you to be on mountain. To read Bible from today to tomorrow. What will I put in place? Again? To sow all the seed in this world. Fathers in faith. To know all the fathers in faith. All these great fathers. Yadi gbe ba si 18 last verse 16
Yes. O fa mi jade wa lati nu omi nla. Lati nu omi nla. O gba mi lowo ta mi alagbara. E tun be ka mo mi. O gba mi lowo ta mi alagbara. Ati lowo awon to korira mi. Nitori won ni agbara ju mi. E obi, King David pe. What did David say? Ota to ni kini sa. The enemy that strong. Tin ba ti lo, tin ba ti ra lo die die ale ba. Gradually will be cut. What's okay? Look up. That's a mathematics there, obi. The mathematics. Ti baba e ba je ota e. If your father is your enemy. Mi o so gbo ta oju aye o. I'm not saying physically. Ya baba e wa anu agbara o gbo ni abi. If your father is in a spiritual power. Ti anu o ba fo. If mercy did not speak up. O ni teta. Mo so ra awon ota to ni agbara. Talking about a strong enemy. Tori gbogbo eni ke to ba wa anu agbara o gbo ni laye. Is in the spiritual darkness part. That is in this occultic world. They make you to be in that membership. You dropped your wife and your child, your grandchildren, you will cost 10. Only have only one Philippe, yes. There's membership. You a member. If your father is in an occultic world, I've seen so many cases. If it is your father, oh, le bori lai lai. You can never overcome. Avi ti anu ti mo so la re to ba ri gba. See, I'm talking about your pain. Is God speaking to you? Shall I buy so? Baba e. Ti baba e ba ti jeju nti eyin e le kalo. If your father has chew more than he can eat. To ti ru awon pepe kan soke. It has grown. To ti ba awon pepe kan mule. It has made. Gbogbo eyan mo te ba pade anu aro yi. Meet this early message. E o ni lo. We will not go. Lori ti dragon to nduro de eyan. On the dragon that is waiting for. Ondo ni obirin na pe ko bi mo to ko pa. That should give birth and kill the child. There is a woman I have contact with. O ni ikunle merin. She has for delivery. To ba ti bi omo na. When she gave birth. Tori omo e pe a dudu ni. She omo e ke nwe nwe. And the child cried. Omo e o si tutu. And the child will become cold. Akoko. The first. Lay in 9 months. Lay after 9 months. Tobati bill, you be. She will give birth. You be. She will give birth. You do not know you. She will carry the no kick in where. The child will kick. Oma no shebo, lo to lo si. Do left and right. Oma e o shebo go do eko she. You do all things. You ni normal pains. We have normal pains. You ni normal delivery. We have normal delivery. Si oma e ba tin daily aye. Once the child reach the world. Ori ti orun kan lara. And light shine. You mi kale le merin. She will. The child will breathe down 4 times. After prayer, God did it. She gave birth after we prayed. The child is small. The stronger enemy that is powerful. This will pray. You will pray. I've run it. The stronger enemy. If your father is a wicked man, we will not reach outside. I've met so many people that their father has an issue with their life. Your father placed leg on so many. Look here. If your blood is your problem, unless mercy speak forth. This place is Abansu cold. Ni. Are we sleeping? You cannot overcome them. You cannot. Agagati mama e ba je en to yu e la. If your mother is the one that is stopping you, that is paining you and troubling you. There's some enemy you cannot run from them. Witness. You cannot run away from them. Only suffer one. Me of a dark denomination. I don't want to mention it. There are some churches they pray. I noticed they did not die. Oh my dear. Don't know the reason. You cannot run from them. Unless mercy pick you out. Hello me. I have a female girl, she's my friend. Said,
And to enti o pe lati kekere ti o ro si ele ti o kan ori e I not break your head to ba sun le to ba ku to ba fi gbe tanko ta lo fe mo we will know CCTV wo lo fe gbe DNA wo lo fe gbe DNA to ba ma o ba dia o n lo o n tu fe lo se another prayer ba iya e ma so ku ni that mother will die mo arun nu okan pe we I'm not thinking in my mind to ba pa ye o sa ni wa gbe ya temi if you kill your mother you can took my mother o mo ri ya re bori overcome. Yeah, the mother died. But my daughter, I thought battle would be. The battle is now. My man, look, we, but we are going to attack him. There are some enemies. And me, I'm glad you. That has power. Show the team also. We leave me only so. Why do you want to be your man? Your baby boy. I want to attack him. There are some enemies. See you, lebori. That you can overcome. See, I know Kerry. Unless this fourth mercy. Fourth. Speak fourth. Your mama is jalagbara. It's your mother power. Don't blame those women. They want to cover you. That's why they want to cover you. They're not enter, it's not change. Look here. If that message did not speak forth, you will not go. It's still tough for you. It's still tough for you. Your things are blocked. I think God has not answered prayer. You don't have to go on a party. Hell is upon you. No. Oh, that don't lack barrage. A stronger enemy that is powerful than you. Oh, Lord, you are shaking it together. Ha. Abi omo iya e kankan di alagba abuku. Oh, your simply is a powerful person. Ojo lo toju bo oro e. There's the one that controls the situation. You cannot be the person. Abi ti anu iba fun. Unless the message speaks for you. Mo se wa emi gan mo pe awon ogun le lati wa kan ati mi o le pori lai ba. I can never overcome in my father's house. Oni ojo to tun be si ise foluwa. Nigba to ti e je workers. That may workers. Ni Olorun tin ja ija yen fun. God has been fighting for me. That's why I sent the son. Olu le ja fun e. The only one that can fight for you. Obi, the child only do tala gbara se be your stronger enemy so the timo so tala le di David can we if you can nigba ti Absalom koju da si baba e Absalom face his father bibeli ube David David was shaking nkan meji ni two things David o fe ti David ba si koju e ni bi to wa o le bori bo ko fe fi owa re po ma re e wo use his hand to kill ti ota won ota to lagbara julo wa ni pe please we are stronger enemy won se pa they cannot be killed but they can kill. I'm talking about big sermon. The mystery of the prophet is powerful. Ha, karaba sutaba. Oh, let me be going gradually for you to understand. Joshua. Nigba ti Moses fe ku. When Moses is about to die. You know what God told him? Oluwa ni Joshua. God said Joshua. Ori ma si omo omo. Don't do like a child. Rise. Segiri. Stand. And maybe you don't have as my servant is saying, I'll be with Emi you. Yo I will stand by you. Ko ko ni le no battle will stand in front of you. But, ko ati won lu Israelite bole. But there's a day they knock Israelites down. Joshua went to meet God the Lord. So, have you changed your word? God said, I never changed. If you are talking to one enemy, don't lack bad at you. He's powerful than you. Obi, I'm not that demon. So, he's an enemy. He's a boy. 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 If covenant is not you, you're stronger. Enemy you overcome. For most of them, you are the one praying. Most of them, God is using your own sheet to cover them. And all was on Joshua Bajade. How many of you have done wrong things? I want to chase that. I cannot stop. No, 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 and raise his hand. What did Joshua say? Then she took him to the bar. You are the one that is troubling Israel. And they killed him. Ọlọrun wa pada sinu camp. God now enter to camp again. Ti ota la ota to ni agbara. The stronger enemy to lo has gone. Lara won ota to lagbara. Won look bi alai lagbara. They will look they are not powerful but they destroy gbogbo nkan. They can destroy everything. Oni wo to je ole. If you are a lazy person. Wa ma wa maid ti o ma dana fun you. If you look for maid that will cook for you. Ma so ma so aye e. Don't lose your life.
gbogbo ọlẹ́ jẹ́ ọjà ìpásọ̀ àti ìyàwó ẹ̀ tí méèdì wọn poison wọn wọn sì kú lọ́jọ́ kan náà kí lọ irú ọ̀tá wo ló wà lọ́dọ̀ wọn yẹn ní agbára jù wọn kì í ṣe ń pa iṣan kì í ṣe ń pe ewu ẹni tó bá ní agbára ti pa ẹ́ ó lágbára jù ọ lọ ó dẹ̀ waste àwọn méjèèjì ní ọjọ́ wo ọjọ́ kan náà sọ fún mi ọlọ́run kọ́ ló ṣe yẹn ọmọ yẹn pé ọmọ ọjọ́ ẹ tó bá yé ọ̀lẹ́ bíbélì ni wọn bá yé ọ̀lẹ́ kó tó èrà lọ. Go to an aunt. Era ti oni baba ti oni ya. Has father and mother. Ti oni government kaga. Has no government. Ti oni economy kaga. Has no economy. Ti wa malele. That will make the bati wa la ode ba won. No problem will come to them. Ki lo se tan be dana. Why they cooking for you? Ma je kan finish. Don't let them finish you. Ma je kan bati. Don't let me destroy you. O de pa oko ati yawo. How kill the husband and wife in a day. Ota to lagbara ju yen lo. Enemy that is stronger than wọn yi farahan bi ota bosse. They don't reveal as enemy. Wọn plant iru omo yen sodo won. Ipa wa ta lagbara ju lo. Lewa ta ba lo yoju si yo mo we emeyan kan ti o je yan emeyan kan ti o lagbara alai lagbara lagbara e jo lo finish won nigba to mo na wole na won so npe ma dede se don't do it tori to ba dede se won le fura o le bu e lowo bo ba won rin fun gba die e ti jo wonu ara yin be closer together ko wa sise to e ko si emi ma pray for yan kan bi eni keni tori bi ta bọ̀mbùnú ayé ẹ̀ kí ẹ̀mí mímọ́ bu aṣọ lọ́rùn ẹ̀ láàrú pariwo ẹ̀tú àṣírí wọn o lè sọ́jú bẹ́ẹ̀ lọ o lè sọ́jú bẹ́ẹ̀ lọ. Ṣé kí n sọ díẹ̀ fún wa àbí ká kú parí ẹ̀ báyìí torí àkókò wọn wà bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀ wọ́n lè wà bí ọ̀rẹ́ bí ọ̀rẹ́ wọ́n lè wà bí advisor ẹ̀ àbó orí nǹkan tí Ahitofeli ṣe fún Dáfídì ni. Don't see what Ahitofeli did for David. Ogun Sibeli sọ pé Ahitofeli. What the Bible says about him. Ahitofeli ni ó ní orí ọ̀fẹ́ ó ní orí ọ̀fẹ́ tó jẹ́ pé. He has the grace. Tó bá bá ẹ sọ̀rọ̀. If he speak to you. O nílò àti lórí òkè mọ. Don't need to go on mountain. Bíbélì ni pé cancel ẹ̀dá bígbà tí Ọlọ́run bá yẹn sọ. As if God is speaking to you. Ó dà bí kí n sọ̀rọ̀ sí dádì létí cancel Ahitofeli. That's his cancel. Kó gbá yẹn mọ́ràn. To advise. Ó dẹ̀ ń báyé Dáfídì jẹ́lú. And he's destroying David. O wa la ikan na tun wa na lara o me won baye David je sa destroy David's life awon ta to lagbara julo stronger enemy that je ki pray for any don fi enu ba je kiri ti o fi je ki olore o sanu fun e emi mo yo tu asiri e pariwo e tu asiri e e tu asiri e tu asiri e karaba suka porian deba. Mo pray loruko Jesu. Gbogbo to le fa asita abo lori enikeni nbi. Mo ri ibon ki agbara Olorun o dana sun kan. Ahitofeli o de bayi. Lara awon cabinet Dafidi lo tun lo ba Absalom. Pe bayi ni wa se o. Pe wa tete lo ka to de afin lodo cabinet lo pati afin ti ebe. Go and make your own. Níbẹ̀ wa máa rí àwọn èèyàn táwọn èèyàn bá fẹ́ rí Dáfídì yóò ti fún wa ti pàdé wọn lọ́nà ẹ̀báẹ̀báẹ̀báẹ̀báẹ̀. Nígbà tó yá lára àwọn tó fún lámọ̀rà tó wá sọ fún dáa in tó ṣe báyìí tó fi di èèyàn ńlá báyàwó bàbá ẹ̀ sùn. Meet with your father's wife. Ìjọ kan Dáfídì wa lọ Dáfídì ní olúwa ó ní ọ̀tá ẹ̀ lágbára jù mí lọ ó ní kọ̀ọ̀kọ̀ bẹ̀ẹ̀bẹ̀ kan sọ ìmọ̀ ẹ̀ tó fẹ́ lè di wèrè lórí ayé mi. Àwọn ọ̀tá tó lágbára jù. The enemy that are powerful than you. Wọ́n wà káàkiri. They are all about. Àwọn ọ̀tá tó lágbára jù yẹn lọ. A powerful enemy. O ní Delilah. Is Delilah. Tí wọ́n tẹ sínú ayé Samson. That they push into Samson's life. Àwọn òbí ẹ̀ ò fẹ́ kó fẹ́. His parents don't want him to marry him. Àwọn òbí ẹ̀ ò fẹ́ kó fẹ́. His parents don't want him to marry him. Mọ̀ kankan tó wà ń pa ayé ni. One thing about this world. Àwọn ọ̀tá tó bá lágbára jù yẹn lọ. The enemy that is powerful. Wọ́n máa ń wà attractive. They'll be attractive. Wọ́n máa ń wà loving. They are loving. Bọ̀ ìparí wọn. But their hand. Ikú ni. Is dead. O de ba ayé ẹ̀jẹ̀. Ẹ̀mí bẹ́ẹ̀ ni wípé o tu Samsoni. Please be so agbára ẹ̀ fún mi. Tell me your power. Ṣo fẹ́ràn mi ni? Don't you love me? Sọ fún mi. Tell me. Sọ fún mi. Tell me. Gbà tó sọ fún tán. When he finished. Wọ́n fún lówó iṣẹ́ ẹ̀ tán. Give him. Wọ́n sì gé ohun orí ẹ̀. And cut the hair. Àwọn ọ̀tá tó wà nù yàrá náà. The enemy inside the room. Wọ́n wá jáde. They now come. Samsoni. Dìde kó ṣe bí ọkùnrin tuntun. Rise up and do like a new man. Judges 16:20. Judges 16:20. Ona dìde. O ní kò mọ̀ pé. Don't know. Agbára Ọlọ́run ti fi ilẹ̀. The power of God has left him. Ọ̀tá tó lágbára.
the powerful enemy. We'll beseech God this morning. Because we never escaped from it. All of us. We are there. We are all about. Examples. All these examples. Stronger enemy. Believe not that Jesus is the King of Kings. And if we are here, lobby or his life went as the heaven has wrote. Judas. He delayed Jesus. He's from Jesus. Judas. Family Judas. Only Jesus trusted you to Obama. He's the one Jesus trusted. The person treasurer. The person you can use as treasurer. Trust don't you trust the person? He's the one. I want you to pray. Morning. I know you're making stop and Sunday, but how to stop the way you are saying, be what God is bringing it. I know that we need to pray over it. I think you know my scripture. Sister, don't think you know scripture. Psalm 105:15. Ninu Proverbs 18:10. You know what you're saying? Mo pa Matthew 28:2. Matthew 28. Pa gba Olorun ati laye wa lowo Jesu. But sibe, with Jesus born. Awon ota kan wa. There are some enemies. Ti won lagbara ju. They are powerful than us. Won wa nu aye. They are in your life. Won wa nu dile. They are in your family. Won wa nu ise. They are in your world. Won wa gbogbo bi. They are in everywhere. Afi ti anu yi. Unless this message to ba fun nikan. Speak it alone. Eyan le bo nbe. Can they escape? Abenzo. Are we sleeping? They are powerful. They are powerful. Rise to your feet. All these it's God that is helping them to carry in. There are some enemies in their own that their power cannot comprehend. But it's David said, mommy God receive me from enemies. And don't sort of jagun jagun yo. O ti pa opolopo, o ti bori opologun. Bo mo pe awon ota kan wa. Awon ota within. Awon ota to sumo yan bi iṣan. Awon ota te yan ma nso ala fun. Any that you tell. Awon mo ya te ko wa sare so nkan fun. You be telling things too. Awon ya te think about se pere wa ti so. Ti oko e ba ni bronze wa ti pe pe a. Ti sabi. Ama ti ni promotion. Eh eh ti di. Awon ota lagbara. Are you blessed to me? Say Simon, you she go strange. Every way is okay. Why? Lift up your hands. Koko dupe kalawo Olorun. Oh, mo pe yen. Ipe Oluwa o seun tori asiri ota oni bo lori aye mi. Bere si dupe yen lowo Olorun. Dupe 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 dupe. Rikaparia basikata. Father, thank you. Baba. Because you are the revealer of all secrets. Likaparo shekete bara. Dube ah adu anla lo bi sere yi o. Won de pa odidi oko ati awo ojo kan. Olowo fo wa ara re raku. Hello, me anu ni o fe se ti o fi wonu igbeku. Allow want to help and enter bondage. Eh adua te ko gba lo gba yi o. Ope to ndu yo tun mo si pe Olorun yo se oju e. Bo se lo sun lale oni yo se oju e. Ti wa le fi ri ota nu ore ore nu ota. Pray adua ko to ri anu yen gba. Before you obtain this mercy. Yes, Oluwa. Jesus, I know. Ko to wa bere anu ye. Before you ask for mercy. O ti gbon pa odidi pastor. I've heard about a pastor.
ti yawe o koroyun keji se that his wife did not become nigba ta do agba won wa ni ko lo pada ba iya yawe he should go meet his mother in law o ba so go lo se lu nigba to wa de be when he gets there o wa so pe mama ejo he said mother please e je ka bi omo keji let us give birth to the child. You don't know what the mother yeah, said yeah e se bo jore loju ni ngba ti mo ni wa mo ja kerosene tank fun mi giving me ki mo ta o lo busy you said you are busy yeah o busy na nu you are busy awu ni mama o ma ja yeah e wa lo ba omo ara e o wa fowo wo ikun e soke and rub that stomach o ni lo bi mi go and give birth. Je ki pray for let me pray for you. Kole manu ti wa be mo ti gbari e. Emi mimo eni keri to mu kokoro aye e dani. E to tu fi npe loju. Ki no jagba fun e losan. I should collect it for you this afternoon. O de fowo wo so ke fo ya lo bi mo mi. Lord, go and give birth to another child. E Olorun ni ke yan Olorun le fi obi se gari tira bo Olorun ni kan wa ma oppress e. God may make your parents to be someone that recovery you. O wa be ka kiri o. Mo ti so bi odidi oko ati awo kan to gbe grammar won sile. Mi o ni ko ba gbe grammar sile mo kan so won gbe se. Yawo yin o si o gbo pa ko gbo ko. But why did not hear anything? Jo kan wa obirin wa pade woli e. E mo ti woli so. Don't know what the prophet told. O ni lo sinu le. Go to the house. Ko lo play this corner kan ko do lati aro dale and dance from morning to night o de lo ra boya this ki sewele o de o do lagun she sweat mama oko e wa dide pe ah mother in law now she lo sopo nu yin what happened to this o ye o pa mama kan binu wonu yara ibi to de to de oyun e mo wa gbe ba bi iwo ogun buruku o sise she bought the stuff in form of bring on the layo titi aye ni iya ba gbe she now lift it up whoa and break it inu ba shi and boom open awon ta to lagbara bi owo esoke mo fi ele pe lolorun ba to ba wo e pray if you like to ba wo e ma pray if you like don't pray for mo ro pe o nilo anu I know you need mercy anu to ba ngba ni lowo awon ota to lagbara ju e lo mo fi ele si abu olorun lowo under the shadow of God Adura yen lo n pray jeje. I pray the gentle prayer. Adura to e ko pariwo mani. You're supposed to shout. To ba ro nkankan. If you nothing. Roti awon ranse Olorun aipe yi. Of the minister. Won sun won si jimo. Sleep and never wake up. Nigbati ogun aye o pa won. Ogun ise ranse o pa won. Ogun awon ota to sumo ni awon ota lai lagbara. Awon ota lai lagbara to lagbara. The enemy that are powerful. Adura kan le ngba yi owo mi mo. Orun mi mo lori oro ewo lo soro pray let me say in lo praise pray je keke boko to balaba shikataba ayande keke eyin abia me pray e pray grandpa grandma pray tori awon omo yin fun mi laanu to bori ota lagbara eyin ti a ko ri baye eyin kan wa mi to ke wa ke doju mo le eyin kan wa mi to ke di pilahu emi mo gba mi lowo ota na awon ota to ni agbara ju mi lo wo bi look here see mori eyin kan te te ba pe won se sori to ba le mu mi ma fast if it can make me to be fast to ba le mu mi ma fast bi akura to be fasting to ba le mu mi ma se ara for me to be to ba le mu mi ma tele gbugbu nti olorun so to be doing what God said to ba le mu mi ma gbe wahala ni elaya to place problem on you to ba pray if you did not pray gbugbu nkan yen wa lori e everything is upon your head tori ko to le mu yen lati gbo latodo olorun fun awon eyan for you to hear from God for his people ise kekere o it's not a joke I mo ya woli ti o gbo won oluwa mo to be summary gbogbo ete won to te gbe gbo awon akori to won e mo pe lati odo emi olorun ti ba ni ko pray to ba pray you are not praying ti e pe mo ni ko mu owo wa right now ask you to bring money o ku si e lowo it's not left for you and ti olorun ba muru akori wa if God bring this summer ti o ye yin po olorun want you to understand about God zada ko je pe e kan ti sumo baby e is either someone is drawing close to the place e kan ti wa nu e someone is inside be o es okay lift up your hands
awon adura kan to pe gege bi eni emi o mi do ka se ma la gugu to be ringing bell before you pray o ma won ti mo so don't know those I'm saying ogun eje o mo gbogbo agiri to ro po ni ti ogun eje ba di pelu ele kan if this bath of blood you need to wake up the second day ka to wa so awon eyan to wa ladugo e ka to wa so e lobi te jo nwo le ke to ja you are going and coming out together sir Baba Aloluwa kan lo sori oke ede yi a. The Lord that went on the mountain in Eden. Ma se gori ota. Once he climbed the mountain. Won ni Oluwa ni baba agbalagba ran si Olorun kan wa nbi. God said there is an old man here. O ti ni church to ni 11 branches. You have church that have 11 branches. Won ni baba yi. But now. Oun toro je ni. You are begging. Baba e jade gbogbo ewu ori e ti kun. He has aso ni ota kan to lagbara ju. He has one power. Ki se family e o. It's not his family. Ma se wa ri baba e se wa sun. Once the man is crying. Baba e ni woli ba mi soro. The prophet talked to me. Don't know what the prophet said. Prophet said, there's someone in your life. He's bearing your bosses. Ministry. You have took that into your own. The one that is making rope to your blessing. How will you have 11 branches and you still be angry? Now begin to cry. Now, if you come to this mountain, he's the one that is sleeping with the wife at home. You don't know what you're doing. Pray. Lift up your hands. Tori attitude encourage to hear this sermon. Mo se wa mi o wa fond of sermon. I'm not fond of sermon. Toluwa ba fun mi sermon. I go give me sermon that we change it. Ki awon eyan le wa blessed. For people to be blessed. Amo mo ti mo so. Ogun to pa yi awon eyan la. Destroy those that are big. O gbo story ri. Have you heard about this story? Baba Badare. Baba Badare. Nigba to gbe to pe interpreter won kan wa to ja lagbara. There is one of his interpreter is a powerful person. Ole agbaye o si ri. And he's the old prophet of the world. What are you joking with? That is seeing heaven and earth. That is reading Bible, the person that is close to him. For years. And you never saw yes. You don't understand. O wa le baba o wa e wa mo to wa do ju o wa wa lara awon eyan te yin ro pe yan fe ran lowo as a bad body yin and they want to destroy life bi owo soke wa o ku iwa atolorun bayi emi mo fun mi lanu na lekan anu to bori awon ota lagbara anu to bori awon ota ti o ni agbara to tun lagbara oluwa fi fun mi oluwa fi fun mi anti mi pray kili e ma dili Paka sheke kotolo basia. Oluwa gba mi lekan na Oluwa gba mi lekan na Jesus Oluwa wa Jesus our Lord a lo randi kan si going one more time mo si Facebook boya je tabi jerin Facebook 3 days ago mo ri one pretty woman very beautiful I saw a beautiful woman O kan ri obituary legbe I saw obituary beside her. But one caption tan fi sabe when I see the capture won ni pe o se birthday
She did poison in her office. Our colleague was a poison. And our colleague poisoned her. She had to go to our poison and fire night. And God talked about poison fire night. Poison. They poisoned her. And she died. Àwọn ọ̀tá tí ò ṣe suspect. The enemy you cannot suspect. Àwọn àkòrí yìí. This sermon. Mo lọ sí pé ó dà pé bóyá àkòrí wòlíì bóyá ó ń tóbi jù fún wa. Maybe this prophet sermon is too big for us. Àwọn ọ̀fà kan wà tí agbára ò ní gbé. Your power cannot comprehend them. Jẹ́ kí fún ẹ láṣìírí ìríra kan. Let me give you this secret. Àwọn ẹ̀kọ́ wà tó ẹ pé. The song. Kí ìgòdú ẹ ju ti ojú bàbá lọ́lá lọ, ó lè rí wọn láíláí. If you are you can never see them. Ó ń sọ̀rọ̀ bí wòlíì fún ẹ, ó lè rí wọn láíláí. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sùn ló kan àyà ẹ̀. The one that is sleeping in your eye. Àwọn tí Bẹ́lí sọ́nù wí òwe pé panu mọ́ fẹ́ tó ń sùn ló kan àyà ẹ̀. Keep me from those that are sleeping in the bosom of my heart. Àwọn tó ò lé tó. Those. Kò sírú àdúrà náà. There's no prayer. Tó bá rí wọn pé wàá máa láwọn kọ́. If you see them you be saying they are known. Orí wọ́n rí pẹ̀lú ìbòjú. They are working with veil. Ó máa wọ́n ta tí mò ń sọ ìṣá. This enemy I'm talking about. Àwọn tó tẹ́gbẹ̀ẹ́ jẹ́ ẹyin ti papọ̀. That your blood has mixed together. Tó ò lè lọ bí kankan mọ́. You cannot go anywhere. Àwọn ọ̀tá tí ò ṣe ń sá fún. Those enemy you cannot run away from. Ah, mo máa sọ fún àwọn ọmọ wà á rí ọmọ mi. We see some ayé ẹ yóò da. Tó bá dẹ̀ wọlé ọkọ. Gbogbo ẹrù ayé ẹ yóò ti sọ kalẹ̀. The Lord will now be dropped. Yóò wà dẹ̀ tó ń struggle. I'll be one struggling. Ẹni tó máa ń bless sẹ́lẹ̀ táwọn yẹn máa ń ṣoore fún. Those that do people do gbogbo nǹkan ó sì lọlẹ̀. And things will now go down. Because of enemy. Tó lágbára. Ìkan wà lára àwọn táyà wọn àlágbára bọ̀ wọ́n lágbára. Ọ̀tá alágbára aláìlágbára. You see them very skinny, very small, very fragile. But wọ́n lè destroy. But they can destroy. Yọ̀wọ́ ẹ̀ sókè. And for the last time, wọ́n wà káàkiri. They are everywhere. Ìgbé bóyá kọ́mọ̀ sí yẹn irọ́ ni. Ẹlòmíì kan ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí kéèsì ẹ. Ẹni mímọ Ísírẹ́lì ni ò tí ì jẹ́ kó dáhùn. That is a. Ìkan wà lára àwọn evangelists ó tẹ̀lé mi kiri ọmọ kékeré. There's one evangelist that will follow me about. Tí mo ti ń mú bọ̀ láti bí abí 100 level. Bàbí. Ọmọ tí mo ń sọ ẹ̀ sá. This child I'm talking about. Tí mi ò bá tí ò bá jẹ wọn bí mi dá kí n jẹun. If the person did not eat, I will not eat. Tí wọ́n bá ń bú oúnjẹ mi gan-an, a máa sọ fún wọn. We'll be telling them. Oúnjẹ tẹ̀lé fún wòlíì ni ẹ fún mi. Àwọn ìyá ni wòlíì jẹun. The nígbà tí mo fẹ́ parí school. When about to round up in school. Mo ní láti lọ láti adé ní. Mi ò mọ irú ẹ̀mí oore tọ́lọ̀ ń fún mi. You don't know that spirit. Mo ṣí ẹrù lórí. I carry low. Láti adé nìkẹ́ lọ sí Takí. Àwọn ògbómọ̀ṣọ́ dá tó mọ mo ṣí kí sì mo ṣí lọ. Mo kó ogbó abọ́ mi. All my plates. Mo kó ogbó pọ́ọ̀tì mi. All my pots. Mo kó rod. All my rod. VCD. VCD. Gbogbo ẹgbẹ́ kí n kó kí ayé ọmọ ẹ̀ ṣáàfi dà. So that his life will be good. Kó fi má ní wàhálà. For him not to have vision. Torí mo lálàá sí njọ́ kan. How they drink tea. Mo rí pé mo gbó òlú. That all this. Wọ́n wà àwọn àrí omi mu. They did not drink. They did not see water. Mo rí pé Ọlọ́run fún mi ní kí omi kan. And God give me a bottle of water. That water. Mo gbó òlú lè mú bẹ́ẹ̀. All the village can drink. If you are looking at okere, it small. Bọ̀ inú ẹ̀. But inside. Mo gbó òlú lè mú. All the village can drink from it. Mo wá rí tọ́ fún gbẹ. And I saw his testing. Àmọ́ni. Ó yẹ wá mú mi. Come and drink water. Ó lè gba gbogbo omi tí ó yẹ kí gbogbo òlú mu. And drink the water. Ó sì da mu, ó sì da gbogbo ẹ̀ sá. And drink all. Nígbà tí màá tún wá jí. When I woke up. Mo tún wá lọ bọ́ sọ́wọ́ àwọn wòlíì tán mọ́. And I went to meet prophet. Mo ní kí ni tí ẹ̀kọ́ tẹ́lẹ̀ sọ mi. Ó lẹ́nu ìpín Olúwa ni kò máa tọ́jú ẹ̀ títí ọjọ́ ayé. Mo dẹ̀ bẹ̀rù Olúwa wí. And I fear thou seest the Lord. Tí máa lo aṣọ méje, aláṣọ méje mo lò láyé. If I use seven clothes. Kí mo fún ní bóyá bíi mẹ́fà. I give him six. Bọ́n mi ò lè gbàgbé ọjọ́ kan. But we don't forget a day. Mo nílé pé. I called him. Mo ní jọ̀ọ́. Please. Tí n bá ti ń lọ wọn. If I'm going in front. Máa bá mi ṣó ẹ̀yìn. Begin to watch my back. Torí wàá lè wà pẹ̀lú mi. Because he will be with me. Ẹgbọ́n tó sọ. You know what he said. Ó ní ẹ gbàgbé ẹ̀ sà. Forget it, sir. Ó ní kéèyàn tọ́jú èèyàn ní kéèyàn má pa àyàn. For you to take care of someone doesn't mean the person cannot kill you. This place is cold. Doesn't mean the person will not kill you. I was shivering. Tori, ma so bo son kan mi. Bible wi pe the Bible says, only out of abundance of the heart. Ninu opolopo kan. O soro e mo de ngbon. He speak and I was shivering. Mo de ngbon. I was shaking. Oluwa to wa ma reveal awon kan. God reveal some things. Mo de ngbon. I was shaking. O tó lẹ́gbẹ̀ẹ́ tó kí mi ò tiẹ̀ trust àwọn èèyàn mọ́. It reach a level I trust no one. Sọ mọ́ mo amúnímí.
ori mi o le trust awon kan jo e wa mon to funny, don't know what is funny. See awon bad ones ba wa awon good ones, they are bad ones, they are good ones. Time yet ti gbogbo awon kan yen sele, that time that thing is happening, time yet awon set that desirede, that time is when that desirede. Grandma lo so fun mi wi pe ro grandma da told me ta ba diju pe ki eyan ko da, eyes that bad people should go, eyan re yo fi koja wa lo, when good person will go you will not know. That person may have dropped something on you. Arena. At arena. Oh my God. Nigbata ti a sin lo odo grandma. We are still using our grandma. Aga ka ti man joko si ta. Aga dine wa. Mo man joko si. I do sit on the chair. Ijo ko mo jade mo ti pray ta. There's a day I came out of. Mo joko sori aga na. I sit on that chair. Ba Olorun gbo pelu mi ki o le paro fun e. I cannot fly. Owo mi atese mi si fe ro. And my hand and leg has come becoming crippled. Ta lo fi nkan be. Who put something there? Obi. Look here. Nitori ko ri. Because you never see. You may not know. In the neighborhood. You have placed some things for you on ground. See, so many times. Down. But you pari rise up. Give me mercy. To bury awon ota to lagbara ju mi lo. Bola, Bola, pray, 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 pray. Oh Lord God of heaven, oh Lord, grant me that mercy that overcome the enemy that is more powerful than me, enemy that is mightier than me. Likeke tili bashika, rokotolia kataya katulia, eshekwa daka, zonde kokoparia daba. Ba mi lowo awon ota oni lara ti won lagbara ju aye mi lo e gba mi lo kan soso oluwa gba mi gba mi lowo awon ota to lagbara ju mi lo gba mi lowo awon ranse olodun to be fi aye mi gba mi lowo omo iya ika gba mi lowo eje ika jesu gba mi nitori oruko re gba mi. Nitori awon eyan Olorun igba mi. Nitori ijo re gba mi. E gba mi lekan na. Omo Olorun tori akoko wa soro soro. E gba mi lekan na. Beri anu ni o so Oluwa mo mo pa du oran won e fun mi laanu to bori won anu ti ma fi ri won anu ti ma fi da won mo Jesus Oluwa wa Jesus alone se ri pe a le dede so bu anu iba eri po broad gan why this is why awon topic kan wa ti mi to pe te ba be so lori e irun ti te ba be so ro holy spirit if want to talk about holy spirit holy spirit for di odun kan can treat holy spirit oh why o tu yan lo is more than all ora baba atan ganu oluwa e father hide won ti scratch number kan nu emi mi mo scratch one number in the holy spirit how shere tori akoko wa because of that bi oluwa ti nbe ti emi e wa the lord liveth and his spirit mo pa continue to ba ka continue ta ba ri enikeni ti ota to lagbara julo fe bere ise lori e kie mi mi mo ta ise won duro ami ekere ilu bata medeta ti mo ri ilu ogun ti won lu fun eto satoru agbara o ya fa ilu na ya bogu eni kani to pe anu eni to pe omo anu eni to pe ogun e anu ki olu orun o fa enu won da o ni ko sowo won emi na ni ko sowo won ogun olorun yo di mi ba mo be yin I beseech you oluwa ki so ba ojo ko pray fe mi na tell the church to pray for me gba mi ati idile mi lowo awon ta from this enemy to lagbara ti stronger than us e jo nbe ke pray ki sha do ajeje ma lori kule yawo bi na lori kule
Kale pray. For us to pray. Kale pray. For us to pray. Omo mi kan ma wa church mu furuko bo lashi. He's coming to this church. En to je omo iya e. His sibling. O lo banjo kan laarin yen. Went to meet him. O ti fi owo gba lori ba. And touch the head. O ti gba lori ba gbon to so. And he touched the head. O gbe to pe ogo ogo waju e yo ma buna moyan loju. Why will your glory be shining? Loju aye. In lifetime. O si lo gbo gbe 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 kele to. I've got a woman. They killed the woman. What about my last one? Not kill the woman. Oh, Jerokunio. She was. You're my giant Lori Arai. Thank you, my bow. Thy blood will be coming out. I've got to make color. Until she breathes down. To make color. A kori iwo ni oye oye mi omo eni ko lo tun that's why I asked you to watch again mo gboro sa se lo tun awon kan kan wa to miss mo se so you miss as to le miss no video you cannot miss when you are watching o ti baba do luwa ri to luwa to asiri e fun ni nitori pe mo lo ministry won ri luwa wa to wa asiri kokan fun mi pa won mo wa yeseyin I now step back o wa bi nge ki lori what have you seen mi ori kankan sa I don't see anything o ri so omodere omode to so e so tele 14 fun mi to de se laarin odun kan be so omode re so omode re is this a child awon ota yen tun ni lara that enemy are jealous o de so o de lo pray oluwa je ki si mi oro lu ese o le pada wa baba nu oluwa father in the lord to si gbe gbongbon to si nsoro he is carrying mic and speaking o da won tun lo kiki won tun lowo he has money mo ti lo kan baba nu oluwa kan ri I've went to a camp lara baba to e pa ona olohun nu aye o we honor God in his life I pray to lasun we pray that we lojiji mo de ri pe mo wa oko wo camp won baba e yo si mi o si yo engine oko mi oni to le je ki aye e sare mo ti yo this what will make your life to run I've removed oni gbogbo e to like o kan mo lori oke e gale lori e tere le mi o lori oke ti o to si da o si o I'm not saying there is no good mountain eyan ma wa led to do things you should let it to ma se nkan tori pa won order tin se because others are doing it o si ni mo ti fa yo I've removed it mo pray for you I pray for you anu mercy je ki ami e pe meje anu olorun ko gba e patapata you are set totally e jobo jo fe ke na won save na e ba mi fo mi le ba fo mi la anu ti o gba lowo awon ranse olorun alagbara say that will take me away from this message on like this boy na this man mi o si ran mi jesus lo ran jesus the saint me tani mo ni we mi mo le mo sise yi mo ni certificate I have my certificate ko e kan to wa pa mi tori eyin ologo yi e ba bi olorun ala yi atemi ataya atomo am my wife am oluwa gba wa lowo ota alagbara e poruko jesus eyin te fero Jesus, Oluwa wa. Jesus, ba se wi yo ri be. Yo ko Jesus yo se be. I pray for awon to connect wa online. Loruko Jesus, Olorun yo gba yin. Ko wa awon ota to lagbara ju na. O gori fun o Jesus. Glory be to Jesus. Fun yen meta ni high five. Give three people. Give. Give.